because bu jo metai o je nkan to je ya lenu fun me. I don't understand you. I don't know where all this is coming from. Mo bere 1 million naira lowe. O de send 1.5 million naira si me instantly. Like she pe boya o ti tojo owo yin pamo si be kan tele. Just tell me. Ejo. Se kun se nkan ti mo ro lo nsele sa. Adesina. Se kun se po sogun wo. Sina. Po sogun wo. Adesina. Sina.